Wò dáadáa kó tó gbé kúrò. Má tún sọ wípé àwọn wòlíì yẹn tútù dé. No. Àwọn tó bá ti rí fídíò yìí mo ti mọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní share rẹ̀. Bó dẹ̀ ṣe ń share rẹ̀ yẹn lórúkọ Olúwa, àsìkò tó wà yìí ó máa rọ̀ ọ́ lọ́rùn. O ò ní tọrọ jẹ láyé, ò ní tọrọ mu, gbogbo ohun tó bá dáwọ́lé ló máa yọrí sí rere. Kó máa bá mi share rẹ̀. Iṣẹ́ yìí òun ni téèyàn bá dáwọ́lé tó jẹ́ pé gbogbo ohun tó bá dáwọ́lé kì í yọrí sí rere. Ìnira ló máa fi ń ṣe nǹkan, o kì í ṣe nírọ̀rùn. Gbogbo ohun tẹ́gbẹ́ rẹ̀ ń ṣe nírọ̀rùn, ìnira ló máa ń jẹ́ titi ẹ. Lọ bá mi ṣiṣẹ́ yìí. Gbogbo ibi táwọn ẹgbẹ́ rẹ bá ti ráàánú gbà tí wọ́n bá lọ bẹ̀, o kì í ráàánú gbà ń bẹ̀. Iṣẹ́ táwọn ẹgbẹ́ rẹ bá ń ṣe tó jẹ́ pé gbogbo wọn rówó lábẹ́ bí wọ́n bá dáwọ́lé, o kì í rí rọ̀rùn ń bẹ̀. Àwọn ẹbí ti pa ọ́ tì, àwọn ará ti pa ọ́ tì, wọn ò dá ọmọ mọ́. Lọ wá iṣẹ́ yìí. Kàn lọ bá mi wá ọṣẹ Lux tàbí Joy ẹyọ kan. Òun rèé. Ṣó ti rí? Bá mi wá ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì ẹyọ kan. Bá mi wá oyin. Tó bá ti gẹ́tì mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó bá jẹ́ pé ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì ẹyọ kan pẹ̀lú oyin irú sáìsì báyìí ló fẹ́ lò, o lè lórú ọṣẹ yìí 3 tàbí 4, kò gbọ́dọ̀ kọjá 3 sí 4 lọ. Tó bá ti gẹ́tì ẹ̀, wàá rin ọṣẹ yìí ni tàbí kó gun. Either kó rin kó soft tàbí kó gun. Wàá wá gun mọ́ ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì yìí, wàá gun mọ́ tepo ní o. Gbogbo ẹ̀ báyìí ni, o ní yọ nínú epo. Wàá da oyin yìí sí. Wàá kó sínú ike white tó lọ́mọ rí. Wàá dẹ̀ ka Psalm 41 sí ní ìgbà 3. Tó bá ti ka Psalm 41 sí ní ìgbà 3, gbọ́ mi, gbogbo ọjọ́ ni wọ́n máa ń wẹ̀, ṣùgbọ́n o ò gbọ́dọ̀ wẹ̀ ní ọjọ́ kan, o ò gbọ́dọ̀ wẹ̀ ní ọjọ́ Thursday. Gbogbo ọjọ́ ni wọ́n máa ń wẹ̀, ṣùgbọ́n iṣẹ́ yìí wọn ò kí ń wẹ̀ ní ọjọ́ Thursday. God bless you. Bó bá ti ń ṣe ó máa bá ọ lára mu. Fún ìwọ tó bá fẹ́ pè mí sórí nọ́mbà mi 081 0877 8741. Gbogbo yín lẹ ti mọ̀ pé kò síṣẹ́ ta fílẹ̀. Tá bá ti fílẹ̀ tẹ́ bá ti ṣe confirm ni. A dúpẹ́ lórí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé wòlíì Michael àríṣẹ́ ọwọ́ yín ẹgbà. Lórúkọ Jésù, iná ò ní tán lápò yín o. Ẹ ó rówó ná, ẹ ó rówó lò. Èmi náà nífẹ̀ẹ́ yín. Bó tẹ̀ jẹ́ pé inú àwọn kan ò dùn, wọ́n ń gbógun lóríṣiríṣi. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sẹ́ni tó ránra rẹ̀. Àwọn náà wọ́n ti ń gbà fọ́gà wọn.